Ìbà o! Ìbà o! Ìbà! Ìbà Gúdé àkọ́kọ́ olórí àwa ìbèrè. Ìjọba ayé ló wọ́n jẹ́ ọ̀dà máa ń jà á kẹ́ bẹ̀rẹ̀ náà kò ní ká gbà lóko rẹ̀ mú ká mú ní àpárá òkè ní báwo ni bá ṣe olóko rẹ̀ yẹn ọ̀yà. ẹ̀rùn ọba ló fi sí ọba jẹ́. èyí tí mò ń sọ ni pé ọmọ tẹ́ ń torí ẹ̀ lé fúru kọ́kọ́ ni ebi mi àti yín mà pé èmèrè láàfin ni. kábíyèsí tẹ́ ń bèèrè lọ́wọ́ mi yìí tóbi torí kò tí mi kì í fi wọ́n lọ́rùn sílẹ̀ o ó mi kì í bá wọn fà délẹ̀ ni o. torí olúgbọ́n sọ̀rọ̀ ó kìjì olúgbọ́n ṣe eré ni àrẹ̀sá ṣe tiẹ̀ ó kìjì àrẹ̀sá ṣe eré ni tẹ́ ẹ̀ bá wá ẹni tá a ló ṣe lórí títí ọjọ́ méje kábíyèsí àfàìmọ̀ kọ́ mọ́ gbé gbùrùgàjà o. ẹni bá máa ti lọ onínàgúnà ló máa ti padà ẹ̀ olórí tẹ́ ń wò yóò máa ń pa bólú yín bí ọmọbìnrin ṣe wọnú gbó lọ. Ẹ̀dá jìnnìjìnnìbó ẹ̀dá jìnnìjìnnìbó bára bá sọ nígbó ọ̀dà jìnnìjìnnìbó aráyé. mo fún yín ní ọjọ́ mẹ́rin mo fún yín ní ọjọ́ mẹ́rin péré tí mi ò bá rí ọmọdébìnrin ní ààfin bábídélé rẹ̀ wò